The idea of having many gods, no, I'm a boy long or lower. I've never seen any other person called God in Yoruba language. I know about Olodumare. Let's start with the meaning of Olodumare. If you speak in Yoruba, you know the word Odu. It means a pot. Mare means that it's never exhausted. So the man who has the pot that is not exhaustible. In English, it means almighty. Everything is within it. That is Olodumare. Now, if you want to tell me that Yoruba have many gods, I have a book, if a city with 201 gods, mention them. If you are speaking Yoruba, have you heard anybody who says, Ṣàngó Ọlọ́run, or Ọya Ọlọ́run, or Ògún Ọlọ́run? I have never heard it. Ṣàngó, Ọya, Ògún, that's a name we call them. Orisha. Does Orisha mean God? No. If you speak the Yoruba language, Orisha is when you have language, Olodumare, we put it together because Olodu tí ò kéré, we shorten it. Orisha is shortened form of Orisha. Ori is your destiny. Picks you out. So the meaning of Orisha, àwọn tí Orisha, àwọn tó jẹ́ pé Ọlọ́run dá wọn, ó fún wọn lóore ọ̀fẹ́ láti ṣe nǹkan kan. And if you take the Orisha Yoruba, every Orisha ó ní nǹkan tó ṣe. Ògún Orisha ni wọ́n sọ pé Ọlọ́run. Ọ̀rúnmìlà mórúkọ ìyá ẹ̀, Alájẹrù. Jàgùtà lórúkọ bàbá ẹ̀, Òkè Gẹ̀tì náà bí sí. Ṣé ìyẹn lọ Ọlọ́run? The idea of Ọlọ́run is somebody who is not of this world, who descended from space. Those are the ideas of the Romans and the Greeks. Even it's in the Bible, sons of God and daughters of men. In the Bible, at the beginning, the sons of God, who was from God, we don't have that in Yoruba. We know where they are born. They are heroes. They are human beings, but they have done what most people could not do, and they single themselves out as contributors to the development of the Yoruba people. So the idea of having many gods, no. Àmọ́ pé Ọlọ́run kan ló wà. Ó ní Ifá lọ́ba, òrìṣà lọ́sìn. Ọba Olódùmarè nìkan là ń gbẹ́kẹ̀lé, ó wà nínú Ifá. Olódùmarè nìkan ló wà lókè. Àwọn tó lọ ń ṣe bí ẹni pé tẹ́ bá wo àwọn church, St. Matthew's Day, St. Paul's Day. Ṣé Ọlọ́run ní St. Paul? November 1, All Saints Day. Gbogbo nǹkan tẹ́ ń pè ní St. Paul, St. Peter yẹn èèyàn ni wọ́n. Torí pé wọ́n ṣe nǹkan pàtàkì nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀ la fi ń pè wọ́n ní saint. So àwọn tí à ń sọ yìí torí pé wọ́n gbé nǹkan ṣe nílẹ̀ Yorùbá tó jẹ́ ká lọ síwájú la fi ń pè wọ́n lórìṣà. So the translation of òrìṣà is saint. And èèyàn ló dẹ̀ sọ̀yàn ní saint up to today Pope ló ń pè yàn ní saint, Ọlọ́run ò dá saint. Ẹ̀dọ́ pè ní saint yẹn èèyàn ni kì í ṣọ̀run ló ti wá. Àwọn tó jẹ́ àpọ́nlé táwọn tiẹ̀ torí pé wọ́n ṣe nǹkan dáadáa fún wa, àwọn ló ń jòrìṣà. Wọn kì í ṣe Ọlọ́run small god, Ọlọ́run kékeré kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí Ọlọ́run lásán, Ọlọ́run kan ló wà, Olódùmarè dẹ̀ ni.